Praise the Lord. Hallelujah. Mo kí àwa ọmọ Ọlọ́run pé a kú òwúrọ̀. A káàbọ̀ sí ọ̀rọ̀ ìyànjú fún ọ̀sẹ̀ tuntun àti àdúrà fún ọ̀sẹ̀ tuntun. Àsìkò oṣù tuntun. Oṣù yìí yóò jẹ́ oṣù ìrọ̀rùn fún wa. Ohun gbogbo tá a bá ń ṣe nínú oṣù yìí, a ó máa fi ìrọ̀rùn ṣe. Kí ni mo fẹ́ fi gbà wá níyànjú lówùúrọ̀ yìí? Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú ni wípé bó o ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lówùúrọ̀ yìí nínú ọ̀sẹ̀ tuntun àti nínú oṣù tuntun yìí, jọ̀wọ́ má ṣe jẹ́ alámọ̀jù. Má ṣe fi ara rẹ hàn gẹ́gẹ́ bí ẹni tó mọ ohun gbogbo lójú ènìyàn. Má ṣe jẹ́ ọlọ́gbọ́n lójú ènìyàn gbogbo. Bíbélì sọ fún èmi àti ẹ̀yin àyànfẹ́ yìí, ó ní ta lẹni tó pe ara rẹ̀ ní ọlọ́gbọ́n, ó ní kó padà di aṣiwèrè. Má jẹ́ kí gbogbo ènìyàn máa mọ̀ nínú ayé rẹ pé Mr. Tuno ó tún ń bọ̀, òun ló mọ gbogbo ẹ̀. Ìwọ náà jọ nínú àánú rẹ, pa ara rẹ mọ́. Má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ. Má wò pé èmi ni mo lè ṣe, èmi ni mo mọ gbogbo nǹkan tán. Ọgbọ́n yìí kò pín síbì kan. Ọgbọ́n èèyàn máa ń yá mọ́ra wọn láti lò ni. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi, má ṣe jẹ́ alámọ̀jù o. Má jẹ́ ẹni tó mọ gbogbo nǹkan tán. Má fi ara rẹ hàn gẹ́gẹ́ bí ẹni tó mọ nǹkan tán. Bíbélì ti jẹ́ kó yé wa. Ó ní ta lẹni tó pe ara rẹ̀ ní ọlọ́gbọ́n, ó ní kó padà kó di aṣiwèrè. Ìwọ tó ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, pàápàá nínú oṣù tuntun yìí, má jẹ́ alámọ̀jù. Má ṣe jẹ́ ẹni tó máa wò pé èmi ni mo mọ gbogbo nǹkan tán. Ìwọ náà tún máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Wọ́n ní afọ́gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, òun náà máa tún rí ire gbà lọ́wọ́ òdì kan náà. Ìwọ tó ń gbọ́ ohùn mi, àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n. Òun la fi ṣètò àwọn ìlú kan. Ìwọ náà jọ̀ọ́, má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ. Bó o ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, pàápàá bó o ti ń rìnrìn àjò oṣù tuntun yìí lọ, má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ o. Máa rántí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ta lẹni tó pe ara rẹ̀ ní ọlọ́gbọ́n, kí ó padà kí ó di aṣiwèrè. Ẹ̀yin ènìyàn tó ń gbọ́ ohùn mi nínú oṣù tuntun yìí, o ò ní di aṣiwèrè o. Ohun tí Bíbélì ń sọ fún wa ni pé ẹni tó bá rò pé òun gbọ́n jù lójú ara òun, ó máa ń pàdánù nǹkan tó dára. Ẹni tó bá rò pé òun gbọ́n jù lójú ara òun, ó máa ń sọ ohun tó dára nù. Ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lówùúrọ̀ yìí, jọ̀ọ́ má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ o. Má ṣe jẹ́ alámọ̀jù. Má ṣe wò pé èmi ni mo mọ gbogbo nǹkan tán. Máa fi òye tí ẹlòmíì kún tirẹ̀. Máa gbọ́ ìmọ̀ràn tí ẹlòmíràn. Má ṣe jẹ́ ẹni tó ń jẹ́ pé ìmọ̀ràn tara rẹ nìkan ni. Ohun tó bá ti sọ yẹn, èmi nìkan ni mo mọ̀ tán. Má ṣe jẹ́ kó jẹ́, má ṣe gbà láti jẹ́ irú ènìyàn bẹ́ẹ̀. Bí ẹran ara bá tilẹ̀ ń tì ọ́, má fààyè gba ẹran ara láti tì ọ́ ṣe ohun tí ò tọ́. Nítorí pé gbogbo ènìyàn ni Olúwa fún ní ọgbọ́n. Ìwọ mọ̀ yìí, èmi ò mọ̀ yìí. Oníkálukú máa yá àpọ̀ mọ́ra àwọn tó máa fi dodindi ni. Torí náà, má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ. Bó o ti ń rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, bó o ti ń rìnrìn àjò oṣù tuntun yìí lọ, má ṣe jẹ́ ọlọ́gbọ́n jù lójú ara rẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run ní ohùn kan pé Olúwa ò ṣe. Ọlọ́run tó dára sí mi. Ọlọ́run tó pa mí mọ́. Ọba tí ó fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kó gun ayé ó borí mi. Ó yá máa yin Ọlọ́run níbi tó gbé wà yẹn. Bó o ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lónìí, jẹ́ kí ohùn rẹ gbé sókè láti yin Olúwa. Máa sọ pé Ọlọ́run mi ò ṣe. Appreciate God. Tell God thank you. Ó yá yìn. Sọ fún pé Olúwa ò ṣeun. Pàápàá ó tún wọnú oṣù tuntun ní àlàáfíà. Olúwa tún kà ó yẹ láti rí Monday àkọ́kọ́ nínú oṣù yìí. Ó yá máa yin Ọlọ́run. Bíbélì wípé ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé oore bàbá pọ̀, oore Ọlọ́run ga. Ó yẹ ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún. Ẹ máa yin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ẹ máa fi ọpẹ́ fún orúkọ rẹ̀. Ẹ máa gbé Olúwa ga nítorí pé ó dára sí èmi àti ìwọ. Ó yá máa yin Ọlọ́run. Gbọ́ àdúrà. Jésù Kristi, agbára wa. Àmín. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ wo ni mo lè dá tó lè má mú mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní pẹ̀lú àánú? Olúwa jọ̀ọ́ fi àánú rẹ̀ dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo lè dá wọlé tó lè mú mi pàdánù ohun tó dára nínú oṣù yìí, Olúwa fi àánú rẹ̀ dáríjì. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti dá, èyí tó lè mú mi pàdánù ohun tó dára nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run mi fi àánú dáríjì. Olúwa fàwé ẹ̀ṣẹ̀ mi ya. Má rántí ẹ̀ṣẹ̀ mi. Jésù Kristi, Olúwa wa.
àmín. Orúkọ Jésù. Ọlọ́run àwa dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ agbára rẹ lórí ayé wa, fún ọ̀rọ̀ ọ̀tun tó tún rán jáde pé kí a má ṣe jẹ́ ẹni tó mọ àmọ̀jù nínú ayé wa. Olúwa wa dúpẹ́ fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ ìyànjú tá a gbọ́ lówùúrọ̀ yìí, Olúwa jẹ́ ká lè ṣe àmúlò rẹ̀. Àwa béèrè fún agbára bá a ti rìnrìn àjò ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun yìí lọ. Olúwa wọ̀ wá ní agbára tá ó fi rìn ní àárín ìyè. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ ohùn àdúrà yìí nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ ò mà ní sọ ohun tó dára nù. Ohun tó dára ò ní wọ́n ayé mi àti wọ. Bá a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Olúwa yóò fi àánú rẹ̀ gbé wa dúró. Oníṣẹ́ ikú kò ní jẹ́ fún èmi àti wọ. Oníṣẹ́ ibi kò mà ní jẹ́ fún wa o. Bá a ti ń jáde lọ lọ́sẹ̀ yìí, Ọlọ́run májẹ̀mú yóò pa àlọ́ àti àbọ̀ wa mọ́. A máa rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ la máa rí ti ènìyàn. Ọ̀sẹ̀ yìí máa jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ wa. Gbọ́, níbi táyé ti rò pé ó lè rohunkóhun gbà yẹn, Ọlọ́run májẹ̀mú ṣí ilẹ̀kùn àánú níbẹ̀. Ilẹ̀kùn táyé tì mọ́ bí a ti ṣe ń gbàdúrà, ó yá kó máa ṣí. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fẹ́mi àti wọ. Gbọ́, bá a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí àti ìrìn àjò oṣù tuntun yìí, àánú, oore, ìbùkún, àìlè ìdíyelé, èyí tí ò lóǹkà, Ọlọ́run kó yá lù wá. Mo wá gbàdúrà nínú ìrìn àjò ọ̀sẹ̀ rẹ ní ọ̀sẹ̀ yìí, Olúwa yóò ṣe ohun tuntun fún ọ. Nínú ìrìn àjò oṣù yìí, ìyanu tuntun máa ṣẹlẹ̀. Ọ̀sẹ̀ tuntun yìí, ìrànlọ́wọ́ yóò dìde sí èmi àti wọ. Èmi àti wọ máa rí àánú gbà o. Àwọn aboyún abítibitire, gbogbo àgọ́ àtọwọ́ àlàbòsùn, àwọn oníṣẹ́ ọba, oníṣẹ́ àdáni, àwọn oníṣòwò, ẹ máa bóde pàdé. Ẹ ó rojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ máa rí ti ènìyàn ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ẹ̀mí mọ́ máa ṣàánú èmi àti wọ. Ọlọ́run máa pàdé wa lọ́nà ìyanu. Ó yá gbọ́ o. Lábẹ́ bó ti lè ń gorí níbi iṣẹ́ ìjọba tó ń ṣe yẹn, o ò ní rógun ìdádúró òjijì bí wọ́n ti ń dá gbogbo èèyàn dúró lẹ́nu iṣẹ́ ní òpin ọdún. Mo ní ìwọ tó gbọ́ ohun yìí, o ò ní nípìn níbẹ̀. O ò ní rógun ìdádúró. Olúwa yóò máa pa ọ́ mọ́. Ọlọ́run máa tọ́ ìṣiṣẹ́ rẹ. O ò ní rí ìfarapa. Ààbò Ọlọ́run yóò dájú. Ẹni máa bá tiẹ̀ jẹ́ níbi iṣẹ́ tó wà yẹn, mo ní kò ní rójú ráyè gbọ́ tiẹ̀. Ẹni máa sọ ọ́ di ìdàkudà níbẹ̀, kò ní rójú ráyè rí ọ o. Mo wá gbàdúrà gbogbo iṣẹ́ tí òkùnkùn ti ṣe pamọ́ láti fi dá àwọn ọmọ Ọlọ́run lóró nínú oṣù yìí, mo ní kò ní kan ọ̀dọ̀ rẹ o. O ò ní nípìn níbẹ̀. Alágbára tó ń torí tirẹ̀ tó lọ ń hùwà ìtọ́ láti bá ohun tó dára jẹ́ nínú ayé rẹ, irúfẹ́ alágbára bẹ́ẹ̀, ó yá kó wọ yàrá ìsàlẹ̀ lójijì. Mo súre ẹ̀yin ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí àti ìrìn àjò oṣù tuntun yìí, ẹ máa rí àánú gbà. Àánú Ọlọ́run máa fọhùn fún yín. Ìrànlọ́wọ́ máa dìde. Ayé mi àti wọ́n máa sọ rere. Ayé wa máa ṣe rí ìyanu. Ìyanu Ọlọ́run máa wọnú ayé wa o. Ìyanu tá ò tí ì rí rí. Ó yá ìwọ àti èmi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbà. Ó yẹ gba ìyanu tuntun. Ọ̀rọ̀ àṣẹ yìí ni mo sọ jáde pé bó ti ń lọ sínú ibi iṣẹ́ rẹ lówùúrọ̀ yìí, àánú òjijì, ire òjijì, ìbùkún òjijì, Olúwa máa gbé lé ọ lọ́wọ́. Àánú Ọlọ́run ó máa fọhùn nínú ayé rẹ. Ó máa rí ìrànlọ́wọ́ gbà. Ìfọ̀kànbalẹ̀ máa jẹ́ ìpín rẹ o. Ààbò Ọlọ́run máa dájú. Bó ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àwọn awániwálé ṣe ni lóore. Àwọn tí ń wá ní wá bí iṣẹ́ tí wọ́n ń gbére lé ni lọ́wọ́, ó yá kan rí ọ, kan sì ṣe ọ lóore. Bó ti ń lọ, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, ó yá kó kúnnú ayé rẹ. O ò ní ṣi ọgbọ́n náà lò. Ìmọ̀ náà ò ní ṣì lò. Ọlọ́run kó gbọ́ igbe mi àti wọ. Bá a ti ń jáde lọ, Olúwa kó ṣàánú fún wa. Ìrànlọ́wọ́ tá ò rí gbà rí, Ọlọ́run kó fi dá wa lọ́lá. Gbogbo ohun tó ti dòkúnú ayé wa kó bẹ̀rẹ̀ sí ní sọjí. Oṣù yìí jẹ́ oṣù ìgbàpadà ohun rere. Ohun rere gbogbo lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó fi lé wa lọ́wọ́. Ọkàn wa kó balẹ̀ níbi tí a fi ayé wa pamọ́ sí. Ayé mi àti wọ kó sọ̀rọ̀ ní ìjáde lọ wa. Bí a ti ń jáde lọ ibi iṣẹ́ ọjọ́ wa lónìí ọjọ́ kìíní nínú oṣù kọkànlá, àánú máa fọhùn nínú ayé wa. Ẹni tá máa jókòó tí tó máa ṣe wá níbi, a máa ní jókòó tí o. Ààbò Ọlọ́run yóò wà lórí wa. Ẹ jáde lọ ní pípé, kí ẹ sì wọlé padà ní pípé. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí kò ní sí ìdààmú fún èmi àti wọ. Olúwa yóò pa wá mọ́. Àlàáfíà ní pípé. Olúwa yóò fi tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ lórí o. Àṣẹ ìgbégun kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èyí ni ọ̀rọ̀ ìyànjú àti àdúrà fún ọ̀sẹ̀ tuntun. Ẹ lọ ríre gbà o. Àlàáfíà fún yín. Àjùmọ̀ṣe orí ọ̀fẹ́.
oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ táwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín. Ẹ ní ojú ọjọ́ rere. Àlàáfíà fún yín.